tó ẹ kó ojúmọ́ ní gbogbo bí tẹ́ ti ń bọ̀ wá nílẹ̀ káàrọ̀ òjíire ẹ káàrọ̀ ẹ káàsán ẹ káàlẹ́ ní gbogbo òde àgbáyé pátápátá inú wa dùn ọkàn wa balẹ̀ ojú òní ti wà ire gbogbo adé a tó wa lọ́wọ́ a ò ní ṣubú ara a ò ní ṣubú ẹ̀mí a ò ní jẹni tán wá láburú àlọ́ àtàbọ̀ wa ò ní báyé nínú ibi tán bá ti ń náwó a ò ní bá wọn nájú níbẹ̀ mo wá fi àkókò yìí ẹ má bínú àwọn ọ̀kadà tó bá wa tán lọ síbi kan tán ṣẹ̀ dé àwọn náà wọlé mo fi àkókò yìí mo fi ń sọ fún wa ní gbogbo òde àgbáyé tí wọ́n bá rí ẹni tó sọ wípé rally lagos state fún oodua nation pé wọn ò ní ṣe kí ẹlẹ́dàá ìyá àti bàbá olúwa ẹ̀ kó dúró tì í kó má bàa ṣe lẹ́yìn ẹ̀ tìtorí pé ẹnìkan kì í jẹ́ àwádé ọlọ́run lọba tí ń jẹ́ èmi ni ìlú èkó tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí ìfáná dání ilẹ̀ ifẹ̀ tí wọ́n nìkan gbé ẹ wọ́n nìkan lọ rúbọ ẹ̀bọ̀ tán nìkan lọ rú ẹ̀bọ̀ tán nìkan lọ rú yìí òun ni wọ́n gbé tí wọ́n gbé lọ sí etí odò tán nìkan gbé lọ nígbà tán máa gbé dé etí òkun níbẹ̀ ni àwo ti wá rì nílẹ̀ ẹbẹ̀ fi ń jẹ́ ilẹ̀ àwórì ilẹ̀ àwórì yìí òun ni ìlú èkó tá a wá ń sọ yìí kò sí ẹ̀yà kankan nílẹ̀ káàrọ̀ òjíire àti ní gbogbo òde àgbáyé tí ò sí ní ìlú èkó ifá ló tọ̀nà ibẹ̀ láti ilẹ̀ ifẹ̀ torí ti bẹ́ẹ̀ tán bá wá rí èèyàn kan àbí èèyàn méjì tó bá sọ pé wọn ò ní ṣohunkóhun àbí wọn ò ní ṣe báyìí ní ìlú èkó kí ọlọ́run elédùmọ̀rì àtàwọn ònílẹ̀ àti ajé olókun àti ẹlẹ́dàá ìyá àti bàbá tó ti ara wọn jáde kó tì í lẹ́yìn kí lè má bàa béèrè ẹ̀mí ẹ̀ ẹ jẹ́ ká fi ètò sí i torí ètò ètò làgbàdo máa ń wọnú ilẹ̀ tó bá wọlẹ̀ ní ẹyọ kan ṣoṣo tó bá fi máa bí ọmọ ẹ̀ á bí ọmọ á tò á fi aṣọ sí lára gbogbo wa pátá láṣọ àṣírí máa bò wá lára ṣe wá rí mc olú ọmọ kókó sáríà pẹ̀lú kúnlé poli ọmọ ìyá mi ni wọ́n mo gbé ní èkó tá à ń sọ yìí fún ogún ọdún tó lé lẹ́yìn ẹ̀ nínú pélé wúrà mo gbé ń bẹ̀ èmi náà ń pè ní olúwo white white lẹ́gbẹ̀ẹ́ de jisco nígbà tí àṣàkí assist kó wà láyé káwo rere kó jẹ nímọ̀ rẹ̀ kí mọ̀ rẹ̀ ó jẹ létí ọpọ́n àwọn oṣóbánà àwọn abìjà bàbá adayọ akíndélé pétì ó mọ̀ mí tí ẹ̀ ń gbàlàyé mi kò sí gbogbo àwọn èèyàn wa kankan lórí gbogbo àwọn ọmọ wa tó wà ń bẹ̀ tá a jọ mọ́ra wa bàbá ismail yẹn alájà ìyàwó ẹ̀ pupa ìyẹn àṣàkí assis ìyàwó ẹ̀ pupa tó jẹ́ ìyá ismail ó wù ìwà nù ìsàlẹ̀ èkó ìyá alájà àṣàkẹ́ ó wà nù ìsàlẹ̀ èkó gbogbo àwọn ènìyàn tán bá ti ń gbọ́ bí mo ṣe ń sọ yìí wọ́n ti mọ̀ pé olóyè ńlá jacob orishamika ẹ̀yin lójú olódùmọ̀rẹ̀ irúgbìn ọlọ́run tí ò ṣe é fà tu òun ló ń sọ̀rọ̀ lọ́wọ́ eminence olórí olúwo boni ekiti state tí mo jẹ́ àró ọ̀fàlàgbà orílẹ̀ agége èmi ni mò ń sọ̀rọ̀ mo lè yọ ọdún tí mo gbé nílùú èkó 88 mo débẹ̀ 2010 ni mo padà sílùú bàbá mi gẹ́gẹ́ bí ìfàṣẹ tọ́nà mo wá fi àkókò yìí mo wá fi rọ̀ wá mo fi bẹ̀ wá ayé pangrufu ní 80s nígbà tí madi tó jẹ́ president tó jẹ́ chairman pangrufu tán ti iná jẹ̀bú òde mo wà ń bẹ̀ àwọn ọ́lì àwọn olódò ọba àwọn kálíbòbò àwọn olúbọsẹ̀ àwọn alájì kàdá àwà ń bẹ̀ nígbà tó ṣòdì ń jẹ́ oṣòdì oko láyé àwọn àjàgbébọn bọ́ọ̀ì àwà ń bẹ̀ ọkọ̀ fàlẹ́ àwà ń bẹ̀ mo wá rọ̀ yín mo wá bẹ̀ yín gbogbo bí tí ọlọ́run elédùmọ̀rẹ̀ bá ní ẹ̀dá kan máa dé láyé ló máa dé gbogbo àwọn mufukalinja draga lóṣòdì mo mọ̀ wọ́n wọ́n mọ̀ mí àjọ ń jẹ àjọ ń mu mo wá fà ókò yìí mo wá fi ń rọ̀ yín mo bẹ̀ yín kò sí ohunkóhun mc olú ọmọ tí mo mọ̀ láti ìgbà ìwáṣẹ̀ tó máa ń wá sí àbàtì ní àkówọ̀jọ lọ́dọ̀ bí ṣe é bóni tá a jókòó tá a ṣeré kó tó di pé ó da nǹkan tó da yìí mo mọ̀ ọ́ ìgbà tó tún da nǹkan tó da yìí mo tún mọ̀ ọ́.
mo tun mo nkan to le se ati nkan ti o le se ki n se ni to le wuro wa te nso yi o ṣugbọn ma fa ko nso fun yin pe ni ilu Eko ifa lo tona to to ara Eko de ile Eko ti Eko fi n je Eko to fi je pe ibe gangan ni ifa so yi pe o ma je ibi to ma fi aye gba ile karo ojiri ni igba iwase tan ba wa ni pe kini kan sele nbe eyan kan lohun a se gba eyan kan lohun a sawo o ni fa to lodu ifa to bi Eko tan fi ni kan lo ru ifa kan gbe bo lo ti awo fi ri tan fi n pe ni ile awori ile oni kan ju bere mi gbogbo wa o mo ro yin mo be yin ni on di 3 gbogbo wa lajo ma wa ni ilu Eko aburu oni se nikan kan ani subu ara a o bi subu emi a o ni je ni tan wa laburu enikan kan ni sunkun lori e won ni sofo lori enikan kan atomo wa to wa ni ilu oba ati awon to wa nile atawa funra wa ta wa nile won ni sofo lori enikan kan nu wa a lo layo a bo layo awon ta lo ba nbe ayo talafia la ma ba won ayo talafia la ma fi won sile enikeni eyan keyan to ba wa dowo wu leyin wipo on setan lati da irin ajo ti a fe lo se ni ilu Ekoru fun idangbara ile Yoruba pe o to ge eni te bi pa po je ni ti o te bi o pa o iwa ba wa die die le bi o pa o bo le gele lo ma jeun omo mi a jeun bi o tun le tele yi ma tun je omo mi a jeun sugbon se gbare ni keni eyan keyan to wa ti wa ni pe won a dowo wu leyin pe won a da irin ajo un ru awon onile karo ojire ma bere mi oluwa e gbogbo esije tan sin nile karo ojire tan pe tun je abere mi oluwa e omi arimosun abere mi oluwa e ogun lakaye osin mole korikodo tin ni minimi ni abere mi oluwa e esu la lo ogiro ka jogolo okun tekun sokun tawo ye cha bi o ti je ta to pa abere mi oluwa e awon egbe mere wa abere mi oluwa e ifa odo edo okiro finu sogbon ni ilare oba kukuro keje ti abere mi oluwa e se wari osanyi kijimu agogo nsere agbara abere oluwa e tori ba akoda ibaseda aseba gbogbo awon kan tan sin nile karo ojire aseba ile ogere afoye laporo alepo ala daseda ponu ti gbe nibi kalukalo aseba e gbogbo enikeni eyan keyan to ba ti luwon adowo wu lai yanbon si lai sonkon ile abere emi e ko to di ojo na iba ijoba iba jejoye iba joga olopa iba jomo olopa iba je soja iba jadajo iba je gomina iba je president iba je nkeni lo di agbaye ti eje rin ninu omi ara ati eje ara e to je pe nigba ton ma sorun e won sorun e o di oyun oyun di eje eje di base eran nigba te eje wa di base eran base na wa du didi eni omi ara wa sile ko fun eje eje wa sile ko fun mo tuntun won wa fi bi wa sile aye a je kile ko bere emi oluwa e sugbon enikeni to ba ti ni pe pelu irorun ati alafia la ma fi se irorun ati alafia ma de balaye ko ni fi odudu wo sare lagbara riku lagbara risa lagbara bajomi lagbara bajoki lagbara bajele lola gude lola gude lola gude gude osan lo sile ko folojo okubrimu lo nti atosan ati oru wa parapo wa sile ko alafia fun to ba ti fi alafia ile karo ojire wa wa sile ko ile awa lanu agbe ota ile odua nile karo ojire agbemi ijoba ijejoye ijele jarajo ijeni keni lodi agbaye ti eje yin ron to rin ninu omi ara ati jara e te to mi teje rin be to mi rin be ti sara isise ti gbogbo nkan ara isise ile awa bere mi e tori toko ba ti lo soko to ba ti pada wa asun sile gbaragada ta da ba ti lo soko to ba ti pada wa asun sile gbaragada oko oluwa e awa sesin ajeleya kakiri odi agbaye be lo ma ri o tori be ni to to luwo tu be to lugbona dagba se odegun be le wurenke be lagutanke malu to je ya won be lo nke kelebe o lowo kelebe o lese timotimo ni meba ogiri gbogbo ile ta wile ni aro aro mo lagbara awon osu akoko yi lagbara awon aja akoko yi lagbara awon abi amun to nbi mo lakoko yi lowo lowo lagbara awon to nwo ni ile lakoko yi lowo lowo lagbara awon aje ton wa ni idi ton gbo won adua aja ko ri lagbara awon jino to wa na fefe aja ko ri be ko se be o gbogbo ile ti apata aro aro mo ajekorube o asebe o to abale isu ta wule ni aro aro mo oruko mi lekan si oloye giga Jacob Orisamika eyin lojo olodumare irugbin olohun ti o se fatu eminence olori oluwo ogboni Ekiti State odigba kan na.